glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba je ti alaafia olorun olodumare ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi ibi kibi to wu ko wa ni agbaye to ba n gbo ohun mi olorun nitori majemu to da pelu ipe ati majemu yi je ki ranse ora anugba ame oluwa oro ohun aye oluwa oro ohun aye eranti ojo ti e da ororo na lemi ni ori eranti oro ti e so oluwa e mo gbagbe eranti majemu yi nitori iranse yi ni mo se n kigbe olorun je ki ranse ora anugba ame o se yi ma pe o won se yi amen o se yi ma pe o amen wa ko ya yo lo se yi amen olorun wa dun on ninu amen wa adura amen yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yi na ni dr smo mustafa jp baba sebi oba lati ijo si dr godi church land of reality ti olu ijo wa ni gbaremu idiobi airport area ni ilu ibadan Jesus ẹni tún ṣiṣẹ́ agbára látọ̀ wá bọ́sù SMO Mustafa JP Baba Sebi Oba ó fẹ́ ṣiṣẹ́ ìyanu ìtúsílẹ̀ ìgbéga ọ̀nà àbáyọ lọ́sẹ̀ ilé yìí o ìwọ náà wà nírìírí iṣẹ́ agbára lọ́jọ́ Sunday nínú ìsìn ológun láago mẹ́jọ òwúrọ̀ sí mọ́kànlá àbọ̀ wá wo bí ọlọ́run ṣe ń tú àwọn èèyàn rẹ̀ lẹ̀ ọjọ́ Wednesday ni ìpàdé ẹ̀tọ́ abájẹ̀mú yẹn agbára láti ṣe bí ọba agbára sí òwúrọ̀ sí méjìlá ni ọ̀pọ̀ àwọn èèyàn tí rẹ̀ ti pẹ́ fún mi àṣẹ ti bàlẹ́ o mo ti ń dárẹ́rẹ́ ṣe ní gbogbo ọ̀nà ọ̀pọ̀ wòlíì májẹ̀mú àti àwọn olórí ẹ̀mí ló bá ń pẹ̀lú apọ́sù SMO Mustafa JP bàbá ṣe bí ọba ṣiṣẹ́ ìránṣẹ́ o má jẹ́ kí iṣẹ́ mi àti ìyanu tọ̀sẹ̀ yóò fowó náà rú darapọ̀ mọ́ àwọn ọmọ ọlọ́run ní ìjọ Seed of Christ Golden Church International láti ọ̀rẹ́ méjì express tàbí airport road ẹ sọ fún ọlọ́kadà pé ọjà orísun bá rẹlẹ̀ lọ níbi omi ẹ sọ kalẹ̀ ní ṣe bí ọba bus stop àṣẹ àtagbára tó máa mú ọjà bí ọba ó máa bàlẹ́ olórúkọ Jésù. Ẹ̀mí àwọn wòlíì agbára Ísíráélì ní orúkọ Jésù ti Násárẹ́tì ni mo gbàdúrà ìwọ ìránṣẹ́ yìí tá a bá rí ẹ̀mí kan àbí agbára kan tó tojú oorun àbójú àlá rẹ tó lòun fẹ́ yọ ọ lẹ́nu lórúkọ Jésù ò pé kó dé bá wọn. Ámì. Wà á daṣẹ́gun. Ámì. Jésù olúwa wa. Ámì. Ẹ káàbọ̀ sí abala àlá Lady Evangelist ẹ bá mi wọ̀dọ̀ yín àlá wo ló wà nbẹ. Bàbá wòlíì ìránṣẹ́ yìí ní òun lálàá wípé òun bá àgbálùmọ̀ ní ọwọ́ òun òun sì ń lá àgbálùmọ̀ náà bẹ́ẹ̀ ni òun ṣèṣì gbé méjì mì nínú èso àgbálùmọ̀ náà òun sì tají sáyé. Ó túmọ̀ sí pé obìnrin ló lá àlá náà. Bẹ́ẹ̀ni sà. Tí obìnrin bá lá irú àlá bẹ́ẹ̀ tàbí ṣùgbọ́n kò sí ó ti lóyún ìbejì lọ́mọ ara nǹkan ìbejì sílẹ̀ ọlọ́run ti dá olóhùn lórúkọ Jésù ogun ayé ò ní borí ẹ. Jide ṣé mo rí kan bẹ. Àbóso ìránṣẹ́ lálàágbé ìyá òun tó ti lé ní ọgọ́ta ọdún ó tún ṣe bí eré lójú àlá o ṣe ni ó lóyún ìdáhùn tó ṣe ni láàánú ibẹ̀ ni wípé àtọyún àti ìyá wọn ò sí mọ́ ojú àlá ló ti ṣẹlẹ̀. Àtọyún àti ìyá wọn ò sí mọ́ lọ́sẹ̀ ìkìlọ̀ gidigidi fún màmá rẹ ẹnìkan bẹ tí wọ́n jọ ń jà tán ni wọn ò ní kíra mọ́ ó ti lóyún ẹ̀ sínú ẹni yẹn gan ọwọ́ jẹ́ tó lágbára jùlọ ó ní ìdí àdúrà kó mọ̀ jẹ́ pé ọ̀rọ̀ yẹn bí eré bí àwàdà kọ́ mọ̀ lọ gbẹ̀mí ẹ̀ tètè lọ́sẹ̀ ìkìlọ̀ fún kọ́ lọ ṣe ìlàjà kó mọ̀ bá ẹnikẹ́ni jà lórúkọ Jésù ogun ayé ò ní borí ẹ. Amen. Ẹ bá mi wọ̀dọ̀ yín Lady Evangelist kí ló wà ń bẹ̀. Dádì. Ìránṣẹ́ yìí lálẹ́ wí pé òun wà lórí kẹ́tẹ́kẹ́tẹ́ funfun. Kẹ́tẹ́kẹ́tẹ́ funfun. Bẹ́ẹ̀ni sà. Ok. Ó sì tún rí àwọn méjì mìíràn lórí ẹṣin dúdú. Ẹṣin dúdú yìí ó wá ń lé òun. Ó ní bọ̀ ìgbà tó ọmọ agbójú wẹ̀yìn bojú rí òun rí wípé ẹṣin dúdú méjèèjì forí sọ ara wọn. Wọ́n sì ṣubú lulẹ̀ lójú ẹsẹ̀. Wọ́n dẹ̀ ṣubú lulẹ̀ lójú ẹsẹ̀. Báyìí ló tají sà. Tọ́ kẹ́tẹ́kẹ́tẹ́ ó túmọ̀ sí ohun ìrìn àjò ohun ìrìn àjò tá a fi ń rìnrìn àjò ọwọ́ ajẹ́ funfun
irin ajo ogo ni eyi ni je irin ajo ogo nbe waju re o ma wa lara won ti o gesin ola nile aye to wa to mo gun oniru oko ti o wu o sugbon o mo gbagbe wi pe ah esin to ri u irin se ogun o ni esin o wa je dudu awon ogun yi o ma je ogun ijoba okoko ama ala re ti so fun o pe to ba le gbadu apo segun wa ri pe awon na lo fori pada fori sora won o ja laarin ara won na no pada sera won funra won na o mo funra won logun je e mo fogun ba won ja ehn olodun ti ran olowo niye fun isegun la sugbo ma da ke adura o si ma gbadura gidi gidi loruko jesu wa gese ola na mo gbadura fun gbogbo e to gbo mi gbogbo alagbara to ba ni ko ma gun esi ogo to wa ni waju e loruko jesu o ma bi won subu amen wa di asego amen jesu oluwa wa amen ipe yi fohun o a ipe yi fohun o ipe yi fohun o a ipe yi fohun o olorun mustafa o emi awon woli Jesu oni se iyanu gbogbo eniyan to gbo mi ni mo gbadura fun bi iwo ba gbagbo e gbo ikede ni oruko Jesu leko anu asifu o ikede kejire o loruko Jesu olore o ma siwe ranti kan o iketa re o loruko Oluwa ni mo so fun o pe ibi ti awon eyan ti se ni aseti asi ori lo ma se nbe loruko Jesu egbo ikerin mo wi loruko Oluwa ti o daye ati orun nibi ti won ti gbagbe re loruko Jesu won ma pe o pada egbo ikarun bi Oluwa ti nbe ti emi e wa ne waju Oluwa ti emi duro eri ti awon eyan ma gbo ti won ni bawo lo se sele loruko Jesu wa so eri na eh egbo ikeje ni pe Olorun to da aye ati orun loruko Jesu o ma mu ogun oke ogo loruko Jesu amen wa de se bi oba amen Jesu Oluwa wa amen eyin te wa Facebook e ba mi share program ye e share se mo pe am gbadura anu Olorun o mo ru anu ti won na o se ti won na se kini o ti won na o ra anu gba dada ni ko ra anu gba tori bo se yi o se anu ni o se ojurere ni o se ibukun ni o se ogo ni loruko Jesu wa ra anu gba amen o gbolorin ye ni o ni ipe to ne bukun la to pe orun ipe to ne bukun ni eni pe wa o fi agbara fun eni ti sare ene to ba gbagbo fone loruko Oluwa ti o da aye ati orun nitori pe o gbagbo ase ipe ati majemu ibukun loruko Jesu o ma locate e amen o ma locate e amen o ma locate e amen ni mo bi o ti get ireke yen awon kan lawo ireke ra e ma gbo o to ba ti ireke o le get oyin to ba wa ri oyin get sugar adun Oluwa pe adun ni option meta o ti wa nle tori to ba ireke to ba ti ireke get oyin die to ba royin to get sugar die a fi gbadura ni mo de mo pe to da aye ati orun o ma sileko anu fun o amen o ma sileko anu fun o to ba ti get kankan be ti ba ti fe gbadura e nigba ta ba fe setan wa tewo e mejeji ma de sure yen si to ba wa get e a wa jo pade ni aro ola ko dede da fun eniyan mo mo pe bi Oluwa ti nbe ti emi e wa me waju Oluwa ti emi duro o ma dara fun o amen mo ni o ma dara fun o amen o ma dara fun o amen o ma dara fun o amen aye ra fo aye ra fo amen Jesu Oluwa wa amen e ja wo iwe mimo mo wa nu wero ni ori kesan ese ke dogun Romans chapter 9 and verse 15 kilo wi nitori o wi fun mo se pe nitori pe o wi fun mo se pe emi o saanu fun eni ti emi o saanu fun nitori o wi fun apostle SMO Mustafa pe emi o saanu fun eni ti emi o saanu fun mo ro pe o doruko ara re mo to ba doruko ara re mo o wa se kini o wa pe mara re ape mara eni la pe temi dire
o gbodo dara fun o gbodo ra anuba now n to ba mi leru nbe ni pe o ni emi o saanu fun eni ti emi o saanu fun bo wa joko nipa ti mo study bible bo wa ro daada se pe ki se gbogbo yen ni o ra anuba ah oluwa je mi o ra anuba oluwa je mi o ra anuba oluwa je mi o ra anuba te ba se awo looto te ba awo looto eyin na ewo aye daada e ri pe opolopo eyan lo nbere fun anu but e ri pe a da ben pe gbogbo eyan lo ra anu gba amo anu yen oni grade ta ba wo grade o grade jura won lo mo fe ko bere anu anu ti o ma yi itan re pada to ma change story to nsobo iru anu yen mo fe ko bere fun ibo lo wa to tin gbo mi e tewo yin e so fo olorun oluwa silekun anu fun mi anu to gbe won e silekun e fun mi o ya igbadura o ko jesu o ko jesu o ko jesu e mi ma o olorun e silekun anu fun mi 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 Esile panu fun mi gba lura Jesu Oluwa wa e gbo nkan ti mo so yi sori tan pe ni anu teyan ba ra anu gba gbogbo ise to ba nse laye okan ri pon tayo ni anu ni ti anu ba de gbo mi to ba je pe gari lo nta awon te jo wa lagbegbe won lomo supply won anu ni to ba je pe moto lo nta wa ri pe odo re lawon eyan a mo kokosi awon eyan kan ni mo to akan gbe so de pe ba mi odo ino mo kosi anu ni e gbo mi dada so ti le ko anu ba si fun eniyan a da be pe eni yen lo mo se awon to gbo mi to gbagbo emi sile kun na ni waju re bayi ninu ipe ta fi pe mi ati ase ta fi le mi ni ori e ti se ororo agbara ni loruko Jesu by fire by force le ko anu re si loni amen me ruada ya ladi hinda go birana ya robi na safudia ruaka di ina yakuta loruko oluwa ton daye ati orun ni mo so fun o pe lekun anu la o ba si fun o amen ibi to wa ye so pe adonai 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 iwangeli ti nbe ni sakoso anu okan nu yin na ni mo pe yi loruko Jesu iranse to fenu ara e pe oyi o ya da lo e da lo ba lo si bi ori soro yen ni nuwe Exodus yen ni chapter 20 ese kefa ilawo e gbo mi dada so ori ti ase ba jade dandan ni keyan ko se kini o ko ri ipase emi mi gbadua fun o wo emi mi gbadua fun o ogbodo ri ipada lori oro re ogbodo ri ipada e ba gbadua wo mo ri yanu ni ogbodo ri anugba ogbodo ri yanu eni to pe mi eni to pe mi eni to pe mi mo pe o oluwa iwo lo pe mi mo je o e gbodo je mi nitori oro awon eniyan woyi oluwa o mo fowo ke mi tede ro si ni ojo na mo wi pe iranse to gbagbo ti gbo mi ki le ko anu re o si amen o wa shire ko amen shire ko amen shire ko e ba mi kawo ye e kawo ye fun mi yes emi o si ma fi anu won egbegberu awon ti o fe mi emi o fi anu han egbegberu so ri bi bayi bo bayi le tu dada talk to come o ri kan egbegberu emi o mo ye egbegberu lo na egberu eniyan ti yo ri anu gba le ni mo sa mo pe wo wa nbe galu inaya loruko Jesu o ri anu gba yes ko itan ti won si npa ofin mi mo igboran sanju ebolo ifeti sile o sanju ora agbolo emi o mo boya o gbagbo ni oruko oluwa ne mo so fun o pe o ra anu gba mo so fun mo ni ko get ireke mo ja so to ba ireke e get oyin die be baru yin e get suga oluwa agbolo so fun mi pe ka fi adun gbadura adun oluwa pe nitori na adua la gba titi ya nu o fi sele opolopo eyan na so eri bawo ni won si bo kini won se kini sele o ti so e lati bi osu beta o ti so mi o gbodo leri ni biara do kapushi and the half bi won ba gbagbo loruko oluwa to daye ati o ra anu gba o ba
dara fun o Jesu oluwa wa amen ifo sabo kan atoruko angeli kan ka to pari loruko Jesu o ra anu ba amen engineer ja gbo ri yen ka to wole kilo jasi ewi oruko mi ni ise oluwa lati ilu Libya mo dupe lowo Olorun baba se bi oba fun anu re lori aye mi iwon kan bi last 2 weeks ti mo pe baba lori oro ise mi pe ise mi o lo dede baba sa gbadura fun mi pe kin lo se rere mo de fi gbagbo gba be last week Olorun wa se awon customer to won pe mi tele won ti be sin pe mi mo wa lo fun ibise igba ti ma lo si bise ise ti mo ni kin lo se le suba tu gbogun nibe ibi ti mo ti ise lowo ni tais ba tu ye to jabo le mi lowo debi ti owo mi fi ge debi ti won fi ran amo igba ti ma hospital won ni ikan bi 10 days ni mo gbodo tu joko life owo yen sise mo wa tu so fun Olorun se bi oba Olorun baba se bi oba ri pe Olorun se bi oba ori mi tan o mi o leni kankan o amo mo ni wo Olorun pe owo to ni mo gbodo fi joko fun 10 days yi ko si baye fe se o pe owo yi o mo ma lo fi sise ko de gbodo ni mi lara ko gbodo dun mi Olorun se bi oba de gbadura mi mo lo nfowo na sise ibi ti mo tin fi sise na lo ngbe mo mi mo se nfi tin ba ti fe jade nile ma fi ororo pa ati omi mo nfi igbagbo se Olorun de se kini Olorun se bi oba de nje ko na ko ma jina mo se fi sise to mo de tu ba Olorun da maje mu pe Olorun ti Olorun ba le ba mi se pe mo fe ma san da mewa o de nse mo de ri da mewa na se kini mo ri san idi eri mi re o Olorun se bi oba e se o Olorun se bi oba o mo se ba Olorun se bi oba o mo se ba mo se ba tori pe en gbo adura kilo jasi ewi ewi oruko yin ati bi te tin pe oruko mi ni Damidola lati France ni mo tun pe okay lati France kini to Oluwa se fun yin ah daddy Oluwa se ohun to po fun mi gan ni na koko na mo mi to introduce the program yin si mi pe ki ma wo okay so mo sha ma wo sha o de nigbagbo ninu e so mo wa so fun re mi kan na ti wa la America ko hun na ba wo hun na wo so yin to wa ya mi lenu ju to Olorun se fun mi ohun ni pe ni last month si abi last 2 months e soro nipa pe ka to ba fe tumo ala pe ka so fun yin so mo wa so ala si mo la pe oko mi o ni interview ero we gbe ilu e ni Canada so ti mo ni yara kan to kokko wo ko si eni to bota nu yara yen won fun eni keji o bota won fun eni keta o bota won fun eni kerin ohun wa wole mi wa mo sa fi laju sa so nkan to wa sele ni wi pe mo wa e wa ma salaye fun yin e wa so fun mi pe kin gba awe ni atoko mi ka gba awe ka de ka sa force nu mi ka ma mu ka ma fi mu we so baby atoko mi se se niyan bi ọkọ mi se ni interview ni on the 4th ni Canada mo wa ni Olorun se bi oba to ba je won lo pe baba yi looto looto mo fe ko je wa agbara e to ba je pe won lo so fun pe ka se kini mo fe ko je wa agbara e body yóò mọ tí n jẹ ti ọlọrun bó ṣe fún ọkọ mi níwèé Canada nìyẹn o hallelujah bó ṣe lọ fún interview bó ṣe fún ọkọ mi níwèé nìyẹn o first time tó máa lọ bó ṣe fún níwèé nìyẹn in fact ohun tó náà ṣe fún mi pọ ọrọ ibi tó tún wà Canada náà tí mo ní kó máa wo programu yìí náà mẹrin ó sọ owó nù mo wá sọ fún un ó lóun sọ owó yẹn nù èrò tó dẹ̀ wọnú ibi tó ti ń ṣiṣẹ́ pọ̀ gan ni ó wá lóun sọ wípé tó bá jẹ́ òun lóun ló pe bàbá ṣe bí ọba yìí kóun rí owó yìí ó nítorí èrò tó ń wọnú orí báwọn ti ṣe àwọn tó 1000 ó ní bóun ṣe lọ nìyẹn òun dédé náà nà wọ́n láwọn ò rí owó gbọ́dọ̀ kó lọ sí ibi káńtà kan ó lóun fẹ́ fẹ́ẹ́ sọ pé náà òun fẹ́ rí lóòótọ́ lóòótọ́ pé wọ́n ló pe bàbá yìí ó ní bóun ṣe dédé ọba wọn bá mèrè lówó náà ò bá sọ fún bó ṣe kó owó yẹn lóun lọ́wọ́ ni mo ní Hallelujah. Hallelujah.
gbogbo to ba gboro iri to ba gbagbo ora ya won lenu Jesu Oluwa wa ami Jesu iwo le ri ko mami sare wa gba igbala re o ko to pe ehe mo gbadura fun gbogbo eda to gbagbo to de wo mi lowo lowo loruko Jesu o ma ra anugba amen loruko Jesu o ma ra anugba amen iwo ni ilekun anu sifun amen loruko Jesu o ya lo gba amen o ya lo gba amen o ya lo ra anugba amen o ya lo ra anugba amen o ya lo ra anugba amen loruko Jesu gbogbo awon to n gan latojo to ti pe loruko Jesu o ya lo bo won amen o ti ri be amen loruko Jesu Kristo Oluwa wa amen ba mi kan rin baba alanu Baba lanu Anu le ba soro ta lo le da duro Anu le ba soro ta lo le bo lenu Sebi anu le lo so David jaba Baba lanu Oye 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 Baba lanu Mama kori baba kori Baba lanu Mama baba sare pariwo Oluwa je mu anugba je ki ilekun anu jo si fun mi je ki anu ogbe mi dide sara dua Oluwa Jesu Oluwa Jesu Oluwa Jesu ebi mi wa aye la wo Oluwa je mu anugba Ninu awon ti o sanu fun lase loruko Jesu momo baba o je kan ninu won amen ti o ba le sami meje pelu fosoke momo baba onku sister to wo mi lowo lowo ti o ba sun sare dide o fosoke loruko Jesu ti le ku anu ba ti ma won kan orun si ti e amen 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 loruko Jesu ye gbogbo eyan e korin e wi pe emi ni o sa do po emi ni o sa do fo la ri egbegbe ro okunre emi ni o sa do fo baba marida ya ni la baru bi na la okada emi ni o sanu fun baba emi ni o sanu fun la ri egbegberun okunre emi ni o sanu fun baba ete wo mejeji e pariwo oluwa je ranu gba o ya dua o ko jesu o ko jesu Oluwa wa amen e so fọlọrun bibeli pe emi o saanu fun eti emi o saanu fun oluwa ninu awon to saanu fun loni je ki emi apostle SMO Mustafa wa be o ya dua o ko jesu o ko jesu o ko jesu amen jara ma je mi ba ko ja ro da ninu awon ba duro ninu awon ba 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 Oluwa wa amen anura o lo wa lawa toro ro o do ra ara le wa o e ya
ti gbe abera tori le re won lopo lopo anu adora adora baba wa ala wa ala lobore o eye ti gbe abera tori le re won lopo e te won yi bayi e pariwo Jesu lekan so ki orun to wo oluwa o je ra anugba o ya dua o pa Jesu o pa Jesu o pa Jesu e de me ba o o ya de mi to wo je ra o ro mi o je ra je ra anugba je ra anugba a de go fo lo ya ye je ra anugba je ra anugba je ra anugba wọ́n bá gbàgbọ́ ní orúkọ olúwa ni mo sọ̀rọ̀ wàrà ànúgbà lẹ́kọ̀ọ́ anú àṣìfọ́ jésù olúwa wá. Agbára tí mo nílò tí ma fi borí ọ̀tá mi kìlẹ̀ ṣẹ́gun tí mo nílò tí ma fi bojú ọ̀tá mi jẹ. Ẹ̀mí àwọn wòlíì agbára ní Ísírẹ́lì olúwa mo gbé ojú mi sórí òkè wọn ni níbo ni ìrànlọ́wọ́ ìránṣẹ́ yìí yóò ti wá ìwé ìránṣẹ́ mi mọ́ kọ̀dísàn tó wà báyìí. Mi ma to mra wo ebe fun mi ma le kun anu to nkan amọ loruko Jesu lone le kun anu yen ma si fun o amen wa korin ayo amen o ma dara fun o amen dara yi pada amen e gara dogo amen o sanu re amen Jesu oluwa wa amen je ki apere agbo yen wa le to ba ti ni e kan te won yin tin ba ti de bi adura yen iyin fun ni psalm to ka laaro yen atoruko angeli kan kedede da fun yan mo mo pe agbara ati leyin olodumare loruko Jesu o ma ti o leyin amen awon ti reti eleya re oju ma ti won amen o le jabo amen Jesu oluwa wa amen loruko Jesu oro ra dayo amen wa de se bi oba amen eko number sele fun ebe adura tabi ibere 070 4178 0219 send the message here sorry lay 08082088888 loruko Jesu wa se bi oba amen bolo ba fi si olokan lati se oko fun ise ranse yi oko number sile mo gba pe lana asoro nipa pillar mi o so pe ma to repeat e leni sugbon opolopo eniyan ni won bere lati pe awon o lagbara full pillar sawon le san half sawon le san tolorun ba fi si olokan to ba ni agbara lati se sugbon number ti mo fi sile lana fun awon ti o ba fe se tolorun ba fi si olokan lati je akopa ninu ti pillar ye opolopo n pe fun adura awon lopoju ni ori e fun ide yi opolopo fe ba wa soro lori ti pillar ti won ni ore ofe lati ba wa soro but to ba send the message pe o fe je akopa nbe ehe a ma pe o a o de gbadura fun o abi ko se kini o ko send the oruko re to ba ti send e a ma fi oruko re si ara won ni pillar a o de gbadura ti oluwa ni ka gba 30 days gbako la o fi gbadura fun awon woye enikan ni elo ni pillar kan 100,000 ni pillar kan tolorun ba fi si olokan lati je akopa iwo fi oruko re ranse loruko Jesu wa ri anugba amen o tun ma pe number ti mo ni ke send the message si abi ke pe o le send the WhatsApp o le send the direct be ni abi ki o pe loruko Jesu alaanu ati olore o ma be owo loruko Jesu amen tolorun ba fi si olokan lati se oko ko number sile 3032670285 Mustafa Solomon Moses no ma gbe jade ni First Bank loruko Jesu wa ri anugba amen akanti kan na ni a se kini o ni a o se si lagbara Olorun July 1 la fe bere pile na a fe ko ile Oluwa tuntun ti o se kini o ti yo le gba wa laaye daada loruko Oluwa ni mo so fun o pe alaanu ati olore olubuku fujulo loruko Jesu o ma be owo amen eyin te ti se ni ana bo gbadura loruko Jesu o gbe ni bi eyan ba gbe eyan mo nka ni loruko Jesu ti Nazareth
opo nlala ibuko lo ba ka loruko Jesu olorun wa se be iwo ti okan re gbogbe ti o ti si agbara loruko oluwa anu adede fo iwo ti o ni agbojule kan to de fi sori e olorun mi loruko Jesu o ba silekun na amen ogo re ajade amen irawo re atan amen wa de se bi oba amen be ni yori amen eyin olojo bi ode ati eyin te se wedding anniversary mo fe gbadura fun yin e tewo yin eni to da aye ati orun loruko Jesu o ya ko sile ko ayo fun o amen ko na o wa gba sinu aye re amen ko da bira ninu aye re amen oro re ma dayo amen wa se bi oba amen ko go re o jade amen o ri anu gba amen go re jade amen Jesu oluwa wa amen e ja ko ni fawo ni ojo ibi happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Egbo ikede loruko Jesu aye ra fo. Apere igbagbo ye bodi ko bu ireke dadi. Bodi ko ba ireke e wo ye die. Be ba roye e toju sugar. Ori kan ninu beteta. Ṣùgbọ́n tí o bá ti rí kankan iwo tẹwẹ tuaju tọ bá ti rí iwo mo dani ọlala o pari e ẹni to da aye ati ọrun ni mo pe bi iwo ba gbagbo bi oruko Jesu adoko wonu aye e amen anu to ma sile ku adunla loruko Jesu o ya ko wo aye e ko wo aye e ko wo aye e Olorun ti emi sape to da o ti gbomi to je pe o buru to de di omi didun ile to sa o de kuro de asale o de dile olora garu abanu sa ta ba ro be ge bi woli fun iran yi iwo to gbagbo to gbo mi loruko Jesu aye re ko gbadun amen bo ni ko gbadun amen bo ni ko gbadun amen aye ra fo o ba dara fo ori e ko de gbagbo to ileri ase fo Jesu oluwa wa amen now san wo la ma ka san ti gbogbo eyan mo ni sugbon kokoro kan be to mo npa e ti fo lo ni Psalm 24 lo ba ka si apere gbagbo yen abi ko ka sowo e to ba ti ri apere gbagbo yen ti oluwa nile ati eko re o wa pe oruko angeli re oruko angeli Psalm 24 bo fe fun yi el that is el el wo ba pe spell e ni el se kini pe si ni igba meje yen obere okunra pe ni igba melo ni igba mesan ni okunrin yo pe el mo pe o el el oruko angeli yen lo nje be ebi kan bo bo so tele saye aye re ma fo amen gbogbo esan laye o ya ko pare amen nile yoruba kala fi ojoba nigeria kala fi ojoba ogo ra jade wara anuba o le ti ri be Jesu oluwa wa amen ko ju si enikan so fun pe ebi gangan le ri kan.